the preservation of beans, that an association they engage in international best practices in the preservation of beans and other allied products, and all member farmers do not engage in unscrupulous practices in the preservation of beans or cowpea produce. As the new academic session draws closer, the usual back-to-school rush is yet to fully pick up across many markets as rising prices of school materials are slowly down purchase, leaving both sellers and parents grappling with the economic strain. While some parents struggle to meet the demands of the new term, others are making every effort to ensure their children resume school fully prepared. Agidigbo FM News correspondent Khadijat Abdurrahman reports. Schools prepare to resume for a new academic session, markets across the ancient city of Ibadan maintain the usual calmness and patronage. In preparation for a new session, parents and guardians are meant to buy school supplies like uniforms, shoes, socks, books, and other materials. However, during a visit to some markets, some sellers lament that parents are here to show up in large numbers to purchase school supplies for their children. Some parents who spoke with Agidigbo FM News expressed concerns about the rising cost of educational items, saying prices have nearly doubled compared to the last session. Despite the economic hardship, they stressed the importance of ensuring their children resuming fully prepared. School items are becoming more expensive by the day. Prices keep increasing instead of reducing. A school bag that used to be affordable is now very costly. My advice to the government is to please have mercy on us. They should help reduce the prices of essential items, including school fees. In an interview with Agidigbo FM News, Mrs. Akonji says she would try to provide the basic needs for her children amidst the economy. Things are very expensive now. Even school fee has been increased. School items cost more than they did last section. For example, if you want to buy a good quality flax, you will need about 15,000. We are pleading with the government to intervene because the level of poverty in the country is getting out of hand. Speaking with Agidigbo FM News, a bookseller, Mr. Jibola Musiliu, lamented that parents are not coming to buy school items for their children due to the current economic situation. We are not the ones setting the price of the books. It is the publisher who determine the cost. As sellers, we also complain to them about the frequent price increases. But their response is always that we are in Nigeria, the cost of papers and other production material has gone up. However, when we look closely, the price increase is not that much. Unfortunately, due to the current economic situation, our market has been slow. We just hope that our parents will eventually come out to buy school items for their children. In his own words, Mr. Obaluluwa urged the government to increase of the value and purchasing power of the naira. As the new school term begins, parents and students continue to brave up amidst economic challenges. Many remain hopeful that conditions will improve as the session progresses. Sophia Aziz reporting for Agidigbo FM News. Human rights lawyer and senior advocate of Nigeria, Mr. Femi Falana, has urged the federal government to reconsider its plans to impose a 5% fuel tax on petroleum consumers, arguing that the existing Federal Roads Maintenance Agency, FEMA, user's charge remains the viable alternative. The Nigeria Tax Administration Act 2025 stipulates a 5% surcharge on fossil fuels products, excluding renewable energy, household kerosene, cooking gas, and compressed natural gas (CNG). The surcharge is to be collected at the point of supply, sale, or payment. Falana, through the Alliance on Surviving COVID-19 and Beyond, ASCAP, maintained that restoring the farmer user's charge and ensuring transparency in its management remains the credible alternative to controversial fuel tax.
Defending the measure, the Minister of Finance, Mr. Wale Edun, said the surcharge is not a new levy by the administration but a provision previously introduced under the Farmer Act 2007. Similarly, Chairman of the Presidential Committee on Fiscal Policy and Tax Reforms, Mr. Taiwo Oyedele, explained that the proposed surcharge is intended to raise funds to rehabilitate Nigeria's dilapidated roads. However, Falana countered the government's narrative, stressing that this is the first time a direct fuel tax is being imposed on consumers. He cited Section 14 of the Farmer Amendment Act, which had already established a 5% users charge on petrol and diesel, with 40% of the proceeds accruing to farmer and 60% to the state roads maintenance agencies. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Akojopo FM United Kingdom. I am Folashade Familusi. The Metropolitan Police says 9 arrests has been made so far for various offences at the protest in London on Saturday. When officers moved in to stop protesters, they faced unacceptable violence. They were assaulted with kicks and punches. Police estimate more than 110,000 have turned out for the protest throughout London and calling out the United Kingdom government to put an end to the asylum program for foreigners in the United Kingdom and to stop the illegal channel crossing. Tommy Robinson, protest organizer, revealed that the people of United Kingdom are awakened for truth under the Unite the Kingdom banner. However, at the same time, a smaller anti-fascist counter-protest took place, organized by Stand Up to Racism in the United Kingdom. Nepal has appointed its first female prime minister following a week of deadly protest. It was reported former Supreme Court Chief Justice Sushila Kaki, 73-year-old, was sworn in as interim prime minister. The move followed massive protests that collapsed the previous administration. As a result of violence over the past 7 days, has left at least 51 dead. Sushila Kaki has been sworn in to continue as interim prime minister until everything will be restored. That ends the news from Akojopo FM United Kingdom. I am Folashade Familusi. Thank you. Now to the exciting world of sport, where world record holder Tobi Amusan advanced into the semi-finals of the women's 100-meter hurdles at the World Athletics Championships in Tokyo, Japan, after a commanding heat victory today. The 28-year-old Nigerian stamped the victory in 12.53 seconds, finishing ahead of Bahamas' Devin Charlton, 12.69 seconds, and Italy's Elena Carraro, 12.86 seconds in Heat 6. Her performance secured an automatic qualification spot as she continues a bid for another global medal. Amusan will return to the track on Tuesday when both the semi-finals and final are scheduled, as Nigeria also enjoyed strong representation in the men's 100-meter heats. Rising star Koinsola Ajayi produced one of the standout moments, blazing to a new personal best of 9.88 seconds to finish second behind South Africa's Gift Leotlela, 9.87 seconds. Ajayi's remarkable run makes him only the third Nigerian sprinter in history to dip under 9.90 seconds, joining national record holder Olusoji Fashuba, 9.85 seconds, and Divine Oduduru, 9.86 seconds, as he also becomes the second Nigerian athlete with the most sub-10 second performances, all achieved this season. Another highlight from Saturday was Israel Okon, who won Heat 6 of the men's 100-meter in 10.04 seconds. Before we end the news around the world this evening, here are the headlines again. Federal government wants no teacher should teach without TRCN registration. Ibadan parents struggle with rising costs as back-to-school rush picks up slowly. Nepal gets first female prime minister after a week of deadly anti-corruption protests. Amusan joins Okon Ajayi
in semi-finals at World Athletics Championship. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we go on the news around the world this evening, here is a quick tip. The struggle you're in today is developing the strength you need tomorrow. With that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmus. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lẹ́pọ̀kọ tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àkójọpọ̀ ìròyìn talẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Olúwaṣẹ́gun Adéṣetán lóníròyìn yín. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti ṣèkìlọ̀ wípé olùkọ́ kankan kò gbọdọ̀ kọ ọmọ láì jẹ́ wípé ó forúkọ sílẹ̀ lábẹ́ àjọ ìjọba tó ń ṣètò ìforúkọsílẹ̀ àwọn olùkọ́. Àwọn òbí nílùú Ìbàdàn ni wọ́n ń gbìyànjú láti jẹ́ kí àwọn ọmọ wọn padà sílé ẹ̀kọ́ pẹ̀lú owó ohun èlò ẹ̀kọ́ bó ṣe gbówó lórí. Orílẹ̀-èdè Nepal ti ní olóòtú ilẹ̀ náà lóbìnrin lẹ́yìn ìfẹ̀hónúhàn nípa gbígbógun ti ìwà bàjẹ́ ní orílẹ̀-èdè náà. Amusan darapọ̀ mọ́ Okon Ajayi níbi ìdíje kòmẹ́sì ó yọ nínú eré sísá. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí ṣètò ẹ̀kọ́ nílẹ̀ yìí ti ṣe àwọn àtúntò ìgbìmọ̀ tó ń rí sí ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí àti ilé ẹ̀kọ́ olùkọ́ ní orílẹ̀‐èdè yìí bákan náà láti dájú wípé àwọn olùkọ́ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ láti lè mú ìdàgbàsókè dé bá ètò ẹ̀kọ́ kárí ilẹ̀ Nàìjíríà. Nígbà tó ń tọ́ka sí àwọn ojúṣe tuntun náà fún àjọ méjèèjì nínú àtẹ̀jáde kan tó fi síta lónìí, iléeṣẹ́ náà sọ wípé gbogbo olùkọ́ wọn gbọ́dọ̀ forúkọsílẹ̀ lábẹ́ àjọ náà pẹ̀lú àlàyé wípé ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ ni yóò gbajúmọ̀ kíkọ́ àwọn olùkọ́ ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́, nígbà tí àjọ tó ń rí sí ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ yóò ṣètò ìwé ẹ̀rí fún àwọn olùkọ́ kárí orílẹ̀-èdè yìí. Mínísítà fẹ́tò ẹ̀kọ́ nílẹ̀ yìí ọ̀mọ̀wé Maruf Aláùsá ló ṣàfihàn àwọn àgbékalẹ̀ náà fún àjọ méjèèjì
láwọn ẹgbọn bíi ìforúkọsílẹ̀ olùkọ́, ìdàgbàsókè akọ́ṣẹ́mọṣẹ́, ìgbáyégbádùn àti ètò ẹ̀kọ́ tó dúró rẹ̀, pẹ̀lú ìtẹnumọ́ pé kò sí olùkọ́ kankan tí yóò dúró láì ní ìforúkọsílẹ̀ àti ìwé ẹ̀rí eléyìí tó ń ṣàfihàn wípé irú olùkọ́ bẹ́ẹ̀ pèrègede láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Tẹ́ ò bá gbàgbé wípé ọ̀mọ̀wé Aláùsà tún ṣe kìlọ̀ ní ọjọ́bọ̀ fáwọn ilé ẹ̀kọ́ girama láti dájú wípé àwọn olùkọ́ wọn ní ìwé ẹ̀rí tó yanrantí, bí bẹ́ẹ̀ kọ́ irú ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀ wọn kò ní fún láǹfààní láti ní ibùdó ètò ìdánwò. Ẹ̀wẹ̀, ó ní àgbékalẹ̀ ọ̀hún ló ní í ṣe pẹ̀lú àbájáde èsì ìdánwò àti wípé ọmọ orílẹ̀-èdè yìí ni wọn yóò fún ní ẹ̀kọ́ tó yè kooro tó ń ti àtìlẹ́yìn àgbékalẹ̀ ètò ìrètí ìsọdọ̀tun nílẹ̀ Nàìjíríà. Àwọn àgbẹ̀ oní ẹ̀wà èrè àti ẹ̀wà ni wọ́n ti tako àhesọ ọ̀rọ̀ kan èyí tó ń jà rìnrìn wípé wọ́n ṣàmúlò èròjà ìkọ́lé símẹ́ǹtì láti ṣe ẹ̀wà lọ́jọ̀. Ààrẹ ẹgbẹ́ ọ̀hún ọ̀gbẹ́ni Kabiru Shuaibu ló sọ̀rọ̀ náà yìí di mímọ̀ fáwọn oníròyìn nílùú Èkó lónìí nígbà tó ń sọ̀rọ̀ nípa fọ́nrán kan tó lọ káàkiri lójú òpó ayélujára níbi tí àwọn ọmọdékùnrin kan ti ń da ẹ̀wà papọ̀ pẹ̀lú èròjà tó jọ sìmẹ́ǹtì. Ó ṣàlàyé wípé àwọn ẹgbẹ́ kì í lọ́wọ́ nínú irúfẹ́ ìlànà ṣíṣe ẹ̀wà èrè àti ẹ̀wà lọ́jọ̀ bẹ́ẹ̀. Bí sáà ètò ẹ̀kọ́ ṣe ń súnmọ́ gbọ̀ngbọ̀n, àwọn ènìyàn kò tí ì máa lọ ra ohun èlò ọmọléèwé o láwọn ọjà tó wà káàkiri bí owó ohun èlò iléèwé ṣe gbówó lórí, gẹ́gẹ́ bí ló jẹ́ kí ríra ọjà kó fà nílẹ̀, èyí tí àwọn òǹtajà àtàwọn òbí wọ́n ti ń faragbá nínú ètò ọrọ̀ ajé lásìkò tá a wà yìí. Nígbà tó pa àwọn òbí ń gbìyànjú láti ra ohun tó yẹ fún sáà ètò ẹ̀kọ́ tuntun, àwọn míì ni wọ́n ń gbìyànjú láti jẹ́ kí ọmọ padà sílé ẹ̀kọ́ pẹ̀lú ìgbáradì tó yẹ. Akọ̀ròyìn Àgídìgbò FM Kọ́díjàt Abdulrahman ṣe àkójọpọ̀ ìròyìn, àbòròyìn ọ̀hún rèé látẹnu Adéníkẹ́ Ìṣọ̀lá. Bí àwọn ilé ẹ̀kọ́ ti ṣe ń gbáradì láti tún bẹ̀rẹ̀ sáà tuntun padà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà àyíká ìgboro ìlú Ìbàdàn ní gbogbo ẹ̀ ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ní bó ti ń lọ tẹ́lẹ̀, tí ò sì dàbí ẹni wípé àwọn èèyàn rọ́ kẹ̀tíkẹ̀tí láti lọ rèé ra nǹkan tí àwọn mú nílò láwọn ilé ẹ̀kọ́. Nígbáradì sílẹ̀ fún sáà tuntun, àwọn òbí àti alágbàtọ́ ló yẹ kí wọ́n mọ lọ sí àwọn ọjà láti lọ rèé ra àwọn nǹkan èyí tí àwọn ọmọ wọn nílò nílé ẹ̀kọ́, bíi aṣọ, bàtà àti àwọn tí wọ́n wọ̀ sí abẹ́ ní inú bàtà kó tó di wípé wọ́n wọ̀ bàtà lé, tó fi mọ́ ìwé àtàwọn nǹkan míì táwọn ọmọ nílò nílé ẹ̀kọ́. Ẹ̀wẹ̀, lásìkò àbẹ̀wò ìkọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM sí àwọn gbajúgbajà ọjà tí wọ́n ti ń ta àwọn nǹkan wọ̀nyí nígboro ìlú Ìbàdàn, ọ̀pọ̀ àwọn òbí ló kọminú lórí iye eléyìí tí wọ́n ń ta àwọn nǹkan yìí tó ti gbówó lórí sí i, tó ń ti bí ọ̀pọ̀lọpọ̀ òbí gan ò ṣe ti jáde láti wá lọ ríra àwọn nǹkan táwọn mú nílò. Nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn wa èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn òbí kan, wọ́n kọminú lórí iye owó nǹkan tí wọ́n ń tà yìí bó ti gbówó lórí sí i, pẹ̀lú àlàyé ọ̀rọ̀ wípé bí owó rẹ̀ ti ṣe ń lọ bí ìlọ́po méjì iye tí wọ́n rà á ní sáà ètò ẹ̀kọ́ tó lọ ń ló ṣokùnfà tó ń bẹ́lẹ̀ yìí. Pẹ̀lú gbogbo ìnira eléyìí tó ń ba ọrọ̀ ajé, wọ́n dùnnú mọ́ pàtàkì rírí dájú wípé àwọn ọmọ wọn múra lẹ̀ dáadáa dé ètò ẹ̀kọ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí kọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM ṣe pẹ̀lú abilékọ Àkànjí, ó ní òun ó gbìyànjú láti ra ìwọ̀nba tówó bá ká fún àwọn ọmọ lásìkò tá a wà yìí ni. ọmọ ìdíjẹ́sẹ̀ tó kọjá lọ wọ́n bàjẹ́ àwọn full flat ní ìsìn bẹ́ẹ̀ bá fẹ́ràn tó fẹ́ wọ́ ọmọdé ẹ̀ mú 15,000 lọ́wọ́ tí ó jẹ́rìí bẹ́ẹ̀ tẹ̀lé. tí wọ́n lè fẹ́ kílẹ̀ rò bóyá ìjọba lè ṣe sí. ìjọba bá wa kọ́ ṣàánú wa ni o wọ́n ṣàánú wa lórílẹ̀‐èdè ó wá ti pọ̀jù Nàìjíríà wà láìdálẹ̀ èmi tí mo dóge ọmọ mẹ́rin wo bí. Nínú ọ̀rọ̀ èèyàn kan tó ń ta ìwé nínú ọjà, ọ̀gbẹ́ni Ajíbọ́lá Musiliu, ó kọ̀mínú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ẹni wọn ò tí ì wá láti wá ra nǹkan tí àwọn ọmọ wọn nílò, bó tiẹ̀ jẹ́ wípé àsìkò àti wọlé àwọn ọmọ ti súnmọ́. Bẹ́ẹ̀ sì ló ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn náà mọ̀ látàrí ìdojúkọ tó ń bá ọrọ̀ ajé ilẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀gbẹ́ni Ọbalolúwa ó rọ ìjọba láti rí dájú wípé wọ́n ṣọ̀nà bí owó náírà wa ti ṣe ní ìsìn nígboro, tí ó lè bá aṣokùnfà bí àwọn òbí àti alágbàtọ́ bí wọ́n ṣe láǹfààní àti lè mọ̀ wá láti wá ra oríṣiríṣi nǹkan tí wọ́n bá nílò. nǹkan wọ́n sí ni o ìṣàkóso sì wálẹ̀ àpèjì gbọ́ ni pé wọ́n wálẹ̀ fẹ́ ó sì wọ́n sí ni nǹkan wọ́n sí ni school bag gbogbo àwọn ìwé nǹkan kan ní sọ́dọ̀ tó ní ìta àárín àwọn tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ló tún ti gbówó lérí sí. kí wàá lẹ́rò kí ni advice yín fún ìjọba. advice wa fún ìjọba ni pé kí wọ́n jọ kí wọ́n tú àánú wò wá kí wọ́n bá wa wá àdínkù àti ìrànwọ́ fún àwọn nǹkan tó jẹ́ pé wọ́n tó ìpè ọ̀wọ́ gbogbo lára gbogbo nǹkan tó ìfò tó fi dórí oúnjẹ jíjẹ. Bí sáà ètò ẹ̀kọ́ tuntun ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀ báyìí, àwọn òbí àti àwọn akẹ́kọ̀ọ́ míì ni wọ́n múra lẹ̀
tí wọ́n sì ń wojú wò lórí bí ìṣòro tó ń bá ọrọ̀ ajé ti ṣe ń ṣàkóbá fún wọn, tí ọ̀pọ̀lọpọ̀ sì nírètí wípé nǹkan ó bẹ̀rẹ̀ sí ní mọ̀ dá sí i nígbà tí sáà tuntun yìí tí ó bá fi bẹ̀rẹ̀. Adéníkẹ́ Ṣọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti tún bójú wo èròǹgbà láti gbé ìdámọ̀ràn owó orí epo lé àwọn oníbàárà lórí, pẹ̀lú àlàyé wípé owó tí àjọ FEMA, ìyẹn àjọ tó ń rí sí àtúnṣe ojú ọ̀nà ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń gbà ló sì wà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ míì. Àgbékalẹ̀ ìṣàkóso owó orí nínú ìwé òfin tọdún yìí sọ wípé ìdámọ̀ràn yìí tí wọ́n gbélé èròjà epo lórí ló yọ agbọn ọ̀rọ̀ agbára sílẹ̀ àti epo kẹrosíìnì tá à ń lò nínú ilé tòun ti afẹ́fẹ́ gáàsì. Fálànà ṣàlàyé wípé látara ọ̀nà àbáyọ sí ìtànkálẹ̀ COVID-19 nígbà náà ló sì fìdí iye tí àjọ FEMA ń gbà múlẹ̀ láti ìlànà gbangba làṣàtà nípa sísàmúlò owó náà yìí tó sì wà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ míì sí fàǹfà owó orí epo. Nígbà tó ń sọ̀rọ̀ mínísítà fẹ́tò ìnáwó nílẹ̀ yìí Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn ló sọ wípé ọ̀rọ̀ owó ọ̀hún kì í ṣe tuntun látọwọ́ àwọn alákòóso, ṣùgbọ́n tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àfihàn rẹ̀ lábẹ́ àgbékalẹ̀ àjọ FEMA tọdún 2007. Bákan náà alága ìgbìmọ̀ tẹ̀kótóolé lórí àgbékalẹ̀ owó orí epo Ọ̀gbẹ́ni Táíwò Oyèdélé ṣàlàyé wípé àgbékalẹ̀ owó ọ̀hún ló ní àfojúsùn láti ṣe àfikún owó tí àjọ náà fi ń tún àwọn ọ̀nà tó bá ti bàjẹ́ ṣe. Ẹ̀wẹ̀ Ọ̀gbẹ́ni Fálànà tako àlàyé ìjọba pẹ̀lú àsọyàn wípé èyí ni ìgbà àkọ́kọ́ tí wọn yóò gbé owó orí epo jáde fáwọn oníbàárà. Ó ṣàpèjúwe abala 14 tí àtúnṣe òfin àjọ FEMA èyí tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìdá 5 lórí àwọn tó ń lo epo pẹtiróòlù àti epo dísèlù pẹ̀lú ìdá 40 èyí tó ń rọ̀pọ̀ fún àjọ FEMA pẹ̀lú ìdá 60 sí àwọn àjọ tó ń ṣe àtúnṣe ọ̀nà ìjọba ìpínlẹ̀. Ní báyìí ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò tó wà ní United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Iléeṣẹ́ ọlọ́pàá nílùú London ti sọ di mímọ̀ wípé kò dín ní èèyàn 9 táwọn fi ọwọ́ òfin mú níbi ìwọ́de ìfẹ̀hónúhàn tó wáyé nílẹ̀ Gẹ̀ẹ́sì lọ́jọ́ Sátidé látàrí báwọn ènìyàn náà ṣe tàbùkù àwọn ọlọ́pàá lásìkò tí wọ́n ń ṣèwọ́de wọn láàrin gbùngbùn London. Ikọ̀ ọlọ́pàá ṣàlàyé pé àwọn olùwọ́de tó lé ní 1,100 ló jáde ní tìbútòrò ìlú London lánàá ọjọ́ Àbámẹ́ta tí wọ́n sì ń ké sí ìjọba ilẹ̀ United Kingdom láti fòpin sí ètò asylum èyí tí wọ́n ń ṣe fáwọn àjèjì lórílẹ̀‐èdè náà kí wọ́n sì tún dẹ́kun àwọn tó ń gba orí omi wọlé lọ́nà tí kò bá òfin mu. Ẹni tó ṣagbátẹrù ìwọ́de ọ̀hún, Tommy Robinson, ṣípayá rẹ̀ pé àwọn èèyàn ilẹ̀ Gẹ̀ẹ́sì ti jíjí òdodo pẹ̀lú bí wọ́n ṣe fìtàn balẹ̀ tó sì jẹ́ ìgbà àkọ́kọ́ táwọn ọmọ onílùú yóò parapọ̀ láti jà fún ẹ̀tọ́ wọn. Ẹ̀wẹ̀, bí ìwọ́de náà ṣe ń lọ lọ́wọ́ ní igun míì náà ń ṣe ìwọ́de tiwọn tako èyí táwọn ọmọ onílùú ń ṣe, táwọn wọ̀nyí náà sì ń pariwo pé ẹ fòpin sí ẹlẹ́yàmẹ̀yà nílẹ̀ Gẹ̀ẹ́sì. Orílẹ̀-èdè Nepal yan obìnrin fún ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí olóòtú orílẹ̀-èdè náà lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ìwọ́de tó yọrí sògbòdìyàn wáyé lórílẹ̀-èdè ọ̀hún. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ṣèbúra fún adájọ́ àgbà lórílẹ̀-èdè náà nígbà kan rí, arábìnrin Sushila Kaki, ẹni ọdún 73, gẹ́gẹ́ bí olóòtú fìdí hẹ́ lórílẹ̀-èdè ọ̀hún. Wọ́n gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí ìjọba tó wà lóde tẹ́lẹ̀ forí ṣánpọ́n látàrí bí ìwọ́de ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ 7 ṣe yọrí síkú àwọn èèyàn 51. Àmọ́ ní báyìí wọ́n ti ní kí Sushila Kaki ó máa ṣèjọba lọ títí dìgbà tó gbogbo yóò fi padà bọ̀ sípò. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Lẹ́ka eré ìdárayá, Tóbi Amusan darapọ̀ mọ́ Ọ̀kànnà àti Àjàyí níbi eré èyí tó kángun sí àṣekágbá. Ẹni tó gbégbá orókè níbi eré sísá oní 100 mítà èyí tó wáyé nílùú Tokyo ní orílẹ̀-èdè Japan. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ẹni ọdún 28 ló léwájú nínú ìṣẹ́jú 12 àti òǹkà 53 èyí tó fi tẹ̀lé Bahamas Dehin Chanto èyí tó ní ìṣẹ́jú 12 tó ń ti òǹkà 69 àti ọmọlẹ̀ Italy Elena Carraro nínú ìdíje ọ̀hún. Akitiyan rẹ̀ jẹ́ kí ó yan yọ ní bó ṣe ń tẹ̀síwájú nínú ìdíje náà fún àmì ẹ̀yẹ àgbáyé míì. Amusan ni yóò padà sí ojú ìlà lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí abala àkùnmẹ́sẹ̀ ó yọ àti abala àṣekágbá yóò mọ̀ wáyé pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń yọ̀ fún àwọn aṣojú tó pèrègede lágbóré 100 mítà ọ̀hún. Ọ̀kan lára ògbónágbòǹgbò Kanyinsola Ajayi lòun náà tẹ̀síwájú ní bó ṣe lo ìṣẹ́jú 9 àti ohun tí òǹkà 92
láti parí eré náà lẹ́yìn ọmọ ilẹ̀ South Africa Gift Leo Tetila tí òun náà lo ìṣẹ́jú 9 àti òǹkà 17. Akíní Àjàyí ló jẹ́ kó di ọmọ orílẹ̀-èdè yìí kẹta nínú ìwé ìtàn ẹni tó gbìyànjú lábẹ́ ìṣẹ́jú 9 àti 90 òǹkà yìí tó fi darapọ̀ mọ́ àkọsílẹ̀ Olùsọjí Fásùbà tí òun ní ìṣẹ́jú 9 òǹkà àti 95 àti Divine Odudoro tí òun ní ìṣẹ́jú 9 àti òǹkà 94. Bákan náà ló di ọmọ orílẹ̀-èdè yìí kejì nínú eré sísá pẹ̀lú àṣeyege rẹ̀ nínú gbogbo ìdíje ọ̀hún. Kí n tó mẹ́nu dúró lórí àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní, ẹ já gbọ́ kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ti ṣèkìlọ̀ wípé olùkọ́ kankan kò gbọ́dọ̀ kọ́ ọmọ láì jẹ́ wípé ó forúkọ sílẹ̀ lábẹ́ àjọ ìjọba tó ń rí sí ètò ìforúkọsílẹ̀ àwọn olùkọ́. Àwọn òbí nílùú Ìbàdàn tí solúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ń gbìyànjú láti jẹ́ kí àwọn ọmọ wọn padà sílé ẹ̀kọ́ pẹ̀lú bí owó ohun èlò ẹ̀kọ́ sì gbówó lórí. Orílẹ̀-èdè Nepal ti ní olóòtú ilẹ̀ náà lóbìnrin lẹ́yìn ìfẹ̀hónúhàn nípa gbígbógun ti ìwà àbàjẹ́ ní orílẹ̀-èdè náà. Àmúsàn darapọ̀ mọ́ Okon Ajayi níbi ìdíje kọ̀mẹ́sì Ọ̀yọ́ nínú eré sísá. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀ ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. Tó ọ̀rọ̀ àmọ̀ràn wa fún ti alẹ́ òní rèé. Ìgbìyànjú rẹ lónìí ló jẹ́ ìdàgbàsókè agbára tó nílò lọ́la. Òpin àkójọpọ̀ ìròyìn talẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Olúwaṣẹ́gun Adéṣetán ló mú wá sí etígbọ̀ yín. Àní súra wa o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàlúrú ni, ẹ jìnnà sí i. Ẹ jẹ́ àsòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun.